ọba ẹ ká sọ́dọ̀ ọba tí ẹ mọ̀ pé àtijọ́ àtirú ó ti sún mi fẹ́ ṣògo owó ẹ bá wọ́gùn ṣé ògùn yahoo ẹ ogun orí yẹn pé bàbá orí yẹn pé ọmọ rẹ bí yán irú àwọn tó máa ń ṣe yahoo yẹn gan mo máa ń láìkì jù ẹ ṣàtètè bá mi ṣògùn torí mo lọ síbì kan the what òkúta ayé lẹyìn ìfẹ́lẹ́wọ́ Máa wí tàlẹ́ mi o. We do keep quiet. Owó. Wáyálé mi o. Ó jìnà sí mi o. Àgbọ́fọ́lá ẹ̀ ń wòkè. Ìfọ́kọ̀ẹ́ mọ̀ sí ní páráwo. Owó o. Àmìyá o. Ó ti dá bẹ́yẹn. Àló ti dá bẹ́yẹn.